Aníkúlápó. Aníkúlápó. Saru, loruko mi. Asofin ni mo hu. Kàyèsí. Gbogbo ìgbà tá a bá ti ń wá yín láàfin nínú yàrá ọmọ yẹn. Nínú yàrá rẹ̀ la ti ń bá yín. Wọ́n fà sọ̀ọ̀kì bá a fún. Ajẹ́ bí dẹ́rùn tí wọ́n bìnrin dájọ́ ṣe wọlé wọ̀dìmù. Ṣé ń bọ́? Ìyá mi! Tánu! Ọ̀dàlẹ̀rẹ̀! Ẹ̀yin gan-an lálàìmoore. Aníkúlápó dáàbò bá mi jọ́ bọ̀ ọ́ yìí. Ẹ̀gá fún mi làwọ̀. Mi kàn mo ní ọmọ rẹ̀ mọ̀ pé ránṣẹ́.